abẹrẹ pẹlú orúkọ ọlọrun ọba ọba rahman ọba arahim ọba oníkẹ ọba láàánú ọba olóore ọfẹ ọba láàánú jùlọ ọlọrun ọba ọba àjọkẹ ayé ọba àsakẹ ọrun ọlọrun ọba wa olùtọjú wa olùrè wa òun lọba tó ń tọjú wa tọsán tòru òun lọba tó ń rè wá ó ń fi gbogbo jíjẹ mímu tó ń pèsè fún wa ó fi ń tọjú wa ó fi ń rè wá ìdàgbàsókè tó ń ṣe fún wa lọmọdé lágbàlagbà wa ìdàgbà tara ìdàgbà tẹmí ọlọrun fi ń tọjú wa ọlọrun fi ń rè wá a fi orúkọ rẹ bẹrẹ ìjókòó tèmí ọlọrun ọba tí yóò dá wa fún ìdí tó mọ jùlọ àwọn òsì ń bẹ kò pé wá dá sí kò pa sọrọ lórí pé òun fẹ ṣẹdá wa n tó fi hàn wá látara bẹẹ ni wípé òun lòun ni wá tinú tìta wa torí tẹsẹ wa òun lòun ni wá onídìí kóun pe ẹdá òun dá sí n tó fẹ ṣe lé lórí ọkadà rà ọrọ mọ wa lórí kò pé wá dá sí ẹni tí ó wà lọkùnrin ó wá lọkùnrin ẹni tí ó wà lóbìnrin ó wá lóbìnrin gbogbo wa bára wa níbi tá a wà ó sì mú àdéhùn rẹ̀ sẹ́ lórí wípé gbogbo ẹ̀dá tó ń dá lọ́mọnìyàn òun ò ní jẹ́ kí ìmọ̀nà òun jìnnà sí wọn ìmọ̀nà náà ni èyí tí àwa náà ń jẹ̀gbádùn rẹ̀ lénìí ìmọ̀nà àtọ́lọ́hun ìtọ́nisọ́nà àtọ́lọ́hun ọlọ́run fi ìwé rẹ̀ ránṣẹ́ ó ní ká máa kà fúnra ara wa kíkàánú rẹ̀ náà ló gbé wa débi kí a máa ṣe atótónu tá à ń ṣe yìí láti gbàgbá àti bẹ̀rẹ̀ rẹ̀ ọlọ́run ọba yìí kan náà lọ wá ṣàdéhùn ẹ̀sán ńláńlá ẹ̀sán rẹ̀bẹ̀tẹ̀ rẹ̀bẹ̀tẹ̀ lérí kíkà alukur'an lérí sísọ̀túmọ̀ rẹ̀ àti gbígbọ́ rẹ̀ bí gbogbo wa ṣe wá jọjọ ní sùúrù fọlọ́run tá a ní ìfaradà fún ọlọ́run ọba tó ṣẹ̀dá wa sùúrù ni a fi ka alukur'an ni a fi kọ sùúrù ni a fi gbọ́ sùúrù ni a fi gbọ́ yé gbẹ̀ntí ọba ní sùúrù kò ní lè rí kọ́ bẹ̀lẹ́ pé yóò rí ka ká tó wá sọ pé yóò yé gbogbo tó bá alukur'an dé látọ̀dọ̀ ọlọ́run sọ́dọ̀ àwọn ọmọ nìyẹn lọ́ńdá sùúrù ni lápapọ̀ rẹ̀ ìfaradà tààrà ni ìfararọ́ ni pápá kódà ìfaragbà ni gbogbo ẹ̀ láti jọjọ ní àtàwọn táwọn jọjọ ń kà àtàwọn táwọn jọjọ ń gbọ a fi èyí bí ọlọ́run nínú ọlọ́run rẹ̀ kọ́ mọ́ dùn wá lẹ́sàn kíkà àti gbígbọ́ kọ́ mọ́ dùn wá lẹ́sàn tí a ó rí látara pé à ń gbọ́ kíkà alukur'an ṣe tiwa àti ìtumọ̀ rẹ̀ tá à ń sọ kọ́ lọ́ mọ́ dùn wá lẹ́sàn rẹ̀ láyé àti lálẹ́ kẹyàmà nábì ọlọ́run tọ́lọ́run fi alukur'an náà ránṣẹ́ sí wa ànábì júwe ọlọ́run fún wa púpọ̀ ojú ó ṣàlàyé ẹ̀sìn ọlọ́run fún wa púpọ̀ ọlọ́run bá wa ṣàlékún kẹtọ ló máa ṣe fún ọlọ́run ló ń ṣe ìkẹ́ òhun fún wọn fẹ́ káwa náà sóríire látara ìkẹ́ lára nábì lọ́ba ní káwa náà máa ṣe fún ọlọ́run ti ká lára rẹ̀ ní ṣe ìkẹ́ fàlì nábì rẹ̀ ó sọ bẹ́ẹ̀ fún anú alukur'an ó lóun pa wo àwọn màlẹ́kọ̀ òhun láṣẹ kí wọ́n máa tọrọ ọ̀kẹ́ òhun fún ànábì òhun muhammad sallallahu alayhi wa sallam ó nífẹ̀ẹ́ mùsùlùmí púpọ̀ ìfẹ́ ọlọ́run lórí ọ̀rọ̀ àwa àlìhùmá nábì njọ́ ọ̀rọ̀ bá débẹ̀ njọ́ kan ká tú kẹ̀kẹ́ rẹ̀ sílẹ̀ kẹ́ni kọ̀ọ̀kan wọ́n máa dúpẹ́ rẹ̀ láàyò tó pé ọlọ́run mo dúpẹ́ tó ọ̀sìn mi léèyàn ọlọ́run mo wá tún dúpẹ́ àkànṣe ọpẹ́ wípé ọ̀sìn mi ní ọmọlẹ́yìn nábì muhammad àwọn orí ńláńlá ọ̀la ńláńlá ní bẹ níbi kí yàn jẹ́ ọmọlẹ́yìn nábì muhammad sallallahu alayhi wa sallam gbogbo àwọn ànábì tí wọ́n síwájú rẹ̀ wáṣáyé tọ́lọ́run sí gàgà díẹ̀ fún nínú wọn ọlọ́run sí gàgà díẹ̀ fáwọn kan nínú wọn nípa ànábì tí ó kẹ́yìn gbogbo wọn lápapọ̀ ẹni tèmi ọlọ́run fẹ́ fi kẹ́yìn gbogbo yín àti ìwé tí màá gbé lọ́wọ́ àti iṣẹ́ tí ó máa ṣe àtẹ̀sìn rẹ̀ bí ó ṣe máa sìn tí ó sì ní sí ẹ̀sìn tó pé tó tiẹ̀ àwọn kan wà nínú àwọn ànábì ọlọ́run tọ́lọ́run sí gàgà kínní fún nínú wọn ànábì musa alayhi salam pé ní díjẹta àbí jẹni àsọ̀rọ̀ daniel ọ̀kan nínú àwọn ànábì ọlọ́run náà ọmọ bani israel ó ní sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn tí ẹ̀rí parun ọlọ́run nínú àwọn àjọ síwájú bẹ́ẹ̀ látọ̀dá ìjọ ànábì noha ó ní tọ́ba yìí pé wọ́n kí irun irú irun tí àwọn àlùmọ̀ ànábì kẹyìn wọ́n máa kí ni
wọn ò bá ti parẹ́, wọn ò bá ti parẹ́ sínú omi, wọn ò bá ti tẹ̀lé sínú omi, omi tú fánu. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní tó bá jẹ́ pé àwọn àran ànábì húdù tí wọ́n bá le rí ìrun yẹn kí ni ìrun tí àwọn àlùmà ànábì kẹyìn ọmọ kí ìbínú ọlọ́run tó dé bá wọn tó pa wọ́n rẹ̀ yẹn kò bá ti sọ̀kalẹ̀ lé wọn lórí. Ó ní àwọn àjọ ànábì sọ́lẹ̀ àwọn sàmùdáwá tó bá jẹ́ pé wọ́n rí ìrun tí àwọn àlùmà ànábì muhammad ọmọ rí kí tí wọ́n mọ kí tí wọ́n bá rí ìrun ìrun bẹ́ẹ̀ kí ni àwọn náà ò bá ti rí ìbínú ọlọ́run he ìbínú tó ṣẹlẹ̀ sí wọn látọ̀dọ̀ ọlọ́run tí gbogbo wọn parun. Bẹ́ẹ̀ ni ọ̀kan nínú àwọn ànábì ọmọ israel sọ ọlọ́run sì gàgà han àwọn tí wọ́n síwájú ànábì wa muhammad wọ sáyé nínú wọn tí wọ́n mọ tọ́pọ̀ tí ó padà wá ṣẹlẹ̀. Léyìí lọ fà á ànábì ọlọ́run ànábì musa alayhi salam ó ga a máa rankàn a máa tàn máa wípé ọlọ́run ọ̀ sì fi mí sọ̀kan nínú àwọn àlùmà ànábì rẹ̀ ọ̀ sì fi jẹ́ ọ̀kan nínú àwọn followers ànábì kẹyìn ọ̀hún. Àwọn táa rí kà nípa rẹ̀ yìí tóbi pọ̀ ẹ gbọ́ ni wọ́n ní tó bá dinú ramadan ọlọ́run máa súnmọ́ ẹ̀dá rẹ̀ ní sísúnmọ́ tí ó pọ̀ ju tànábì musa lọ sísúnmọ́ tọ́lọ́ ànábì musa ọmọ rí pé ọlọ́run súnmọ́ òun lòun fi ń gbọ́rọ̀ rẹ̀ lòun fi ń sọ ní fi ń gbọ́ òun ibi tóun wà sọ́dọ̀ ọlọ́run ibi tó súnmọ́ gbágbáágbá ni. Nínú àdísà ànábì wa muhammad sallallahu alayhi wa sallam ó wá jẹ́ ká mọ̀ wípé àlùmà ànábì tí wọ́n bá ń gba ìwà àwẹ̀ ramadan sísúnmọ́ tọ́lọ́run máa súnmọ́ wọn láti gbàdúrà wọn ó pọ̀ ju tèyíkéyìí ẹnì kankan tẹ́ ẹ mọ̀ nínú ta lọ. Àwọn àlùmà ànábì akẹ́ra wa kú oríire kò sì yé wa bọ́ bá yé wa ni ó tó kìíní tó ń tá a máa fọpẹ́ rẹ̀ fọlọ́ lójoojúmọ́ ní gbogbo ìṣẹ́jú ìṣẹ́jú àwa ká a ṣe sírò ara wa sí àsìkò tá a wáyé tá a fi wáyé yìí. Ní bá ní kẹ́nì kọ̀ọ̀kan máa mú bóyá àsìkò bẹ̀rẹ̀ làwa náà bá ti mú káàdì pa àfẹ́ wá bóyá káàdì ti àwọn tí yóò tẹ̀lé tàwọn àtàkọ́kọ́ làwa náà bá mú àwọn tó ti wá síwájú wa wá sáyé àmásìkò tọ́lọ́run tó wá sí kí ni fi dáa tó bọ́lọ́ bá fún wa ní options ta lọ mú nǹkan mi ìtọ́ lọ́ mú fún wa náà lọ dáa jù adúpẹ́ rẹ̀ fọlọ́run púpọ̀ kọ́lọ́run gba ọ̀pọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Bàbá wa jẹ́ àlùmà ànábì kẹyìn tíyàn ọba ti bẹ̀ sóríire èyí tọ̀hún kí ni fi tóbi tó fò èyí tọ̀hún ṣe ọlọ́run má jẹ́ ká bá wọn ṣòfò ọlọ́run lọ sọ bẹ́ẹ̀ nú alukur'an inna dina inda allahi alislam ẹni náà ẹ̀sìn tí ó wọlé lọ́dọ̀ ọlọ́run náà lẹ̀sìn islam wàmán yabtaghi ghayra alislam dinan ẹni náà tó bá bá wọn ṣe nǹkan míì tó yàtọ̀ sí ẹ̀sìn islam ọlọ́run ní fàlàn yòókèbálà minhu àní gba wọlé ẹ̀sìn tó ṣe yẹn àní gba wọlé lọ́wọ́ ẹ̀ wọ́n wà fílẹ̀ áhírà tìmínà lọ́sẹ̀rẹ̀ yóò wà tún wà nínú ẹni tí ó fọwọ́ bólẹ̀ tó bá di àláhírà ẹni kọ̀ọ̀kan wa ẹjẹ́ á máa dúpẹ́ pa bára wa ní mùsùlùmí ọpẹ́ rẹ̀ kò tó kò sì kojú oore tọ́lọ́run sí fún wa bá a ti lè ká dúpẹ́ rẹ̀ tó kò tí ì tó náà ni kò sì kojú oore tọ́lọ́run sí fún wa yìí látara pé a jẹ́ àlùmà ànábì ọlọ́run dákun jẹ́ ká parí ìgbésí ayé wa tá à ń bá lọ yìí sí ìdí jíjẹ́ àlùmà ànábì náà ọlọ́run má yẹ ẹsẹ̀ wa kúrò lójú ọ̀nà ẹ̀sìn islam ọlọ́run ọkàn wa má jẹ́ oró nǹkan míì láti ṣe yàtọ̀ sí ẹ̀sìn islam gbogbo bá a bá wa ṣe sí máa bá a bá ṣe ṣe tó ọlọ́run abẹ ọ̀nà ọ̀lànà rẹ̀ bá wa fi àánú rẹ̀ gbà wọlé bá wa fi ìkẹ́ rẹ̀ rọ kì í ká rẹ̀ kọ́ wa tún fi àánú rẹ̀ ìràhámátù mẹ́ǹkà kọ́ bá a fi ṣe àdédé lórí ká sì di ọmọ àlìjẹ́nà látara ẹ̀. A ti bọ́ sínú súrà míì lénìí eléyìí ti ṣe súràtùnàbáyì ní chapter 78 of the entire Quran chapter 82 orí 82 alukur'an a wà bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ alákọ̀ọ́kọ́ títí débi tó parí sí títí débi tí súrà náà parí sí àbí ọlọ́run nínú ọláńlá rẹ̀ àwa tí a fẹ́ bẹ̀rẹ̀ náà ni kọ́lọ́run fún wa nígbà láàyè láti parí ẹ̀. báyìí bí a bá wò dáadáa ó ní bá a bá ń ka alukur'an ní esu ó ní esu kàn esu hisbu alukur'an tó parí alukur'an súràtù nàbáyì ni. Bí a bá fi sínú bàbá pé nínú jizu la fẹ́ ká ọ wà nínú àkójọpọ̀ jizu ti ọgbọ̀n tó parí alukur'an bàbá ní jizu la fẹ́ fi ká bàbá pé hisbu la fẹ́ fi ká hisbu ti ọgọ́ta ẹ máa gbọ́ sitin alukur'an táwọn kan máa wí wọn á gbọ bẹẹ lẹnu àwọn baba ńlá wa jọun pé sitin alukur'an kódà àwọn kan aláwọn fi búra sitin alukur'an isbu ọgọta ni ọ bẹrẹ látòrí súràtù nàbáyì tí a fẹ ka yìí bá a bá wo àyà rẹ lọ síbi
ogoji ogoji ni gbogbo aya tin be ninu suratul nabai ki wa ni tuma suratul nabai sura yero sura news sura information intimation afẹ intimated pẹlu nti oma sura afẹ educated pẹlu nti oma sura orientation chapter of orientation afẹ orientated pẹlu nti oma afẹ fun ni iro nti oma ni kokan wa wa de ti gbo bi eyan ba tin ka alquran lati chapter kan si chapter kan yo ma ri awon iro ototo gbo iroyin ototo ti kan ojo kan awon kan o si ma jora won gege ba so fun awala na wi pe alquran o kan nun tolorun ko sinu ni wi pe awon aya re kan ma so ti ma awon aya mi julo aya alquran ni kan te gbo te ru pe gbo ye te ti gbo ye dada e tun ma ka lo siwaju e tun pade omi ti o so ti ma re lekun rere ju ti e te ti gbo ye tele lo olorun ko be sinu alquran olorun si tun ko sinu alquran aya alquran ti o ma mu ituma otun otun wa odidi oro mi ti o yato se te tin ba bo sura ti an ba lo yi ta fe bere si la n pe ni suratul nabahi wa won ka ma pe ni suratul amma nu ko re ti jena niyan suratul amma asi ma je suratul nabahi suratul nabahi oni olorun so kale fun annabi wa muhammad sallallahu alaihi wasallama to si soro pupo sinu e o na wa ni ibamu pelu awon eti ati ka si waju o si jo won die latara wi pe iroyin awon eda meji tolorun da la ma ba ninu sura yi awon eda meji ni waju igbagbo ninu olorun eyan meji ni nbe ni waju igbagbo ninu olorun eyan meji je oni en to gba oro olorun gbo eni keji le ni ti o gba gbo en to ni ikakun pelu oro olorun ateni keji ti o lasu si re lokan ko ma si nkankan ojo nkan kan loju e ko si ba won gbe sibi kankan ninu okan re olorun ma sa wa be olorun wa bere sura na ti won ka fun ayi olorun ni a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim amma yatasahalun anin nabahil azim alladhi هم فيه مختلفون أما يتزاهلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون لأني أما يتزاهلون كني وان بيري بيباري لدو وان نبي واه oro wo ni won beere odo re iwa nabi wa amma yatasa alun ni ifosi wewe amma an ma ni won so di amma alqurani book of rhetorics book of eloquence iwe ka soro ko danto oro ta so lenu to danto ti to ma po yi lenu wa lasiko ta nso oro hun ni an pe ni oro rhetorics oro balaga ka soro gugunguro ka ma soro bi en ti won ko to ba lenu ki won ka ma soro bi ka gba leti pe oro lo so lenu ya bi so kuso oro to ba ti dugungo ni bi si so ti oni life eyo kan en ton ri so daada iyan pe ni albalaga oro ta so dugungo amma ye oko ntoko sinu ya an ati ma ayin fatia a nun sukun an ati mim fatia alif madam ma lapapo mejeje a wa se idgamu nun sakira aju sinu mim ni mim yen fi gba shadda awa mu alifu alifu istifhami ya be o wa de amma leyin ti ati koko pe ni an ma yatasahaluna ile itolorun fi lele fun annabi re to wi se ti annabi re ni amma yatasahaluna leyin ta ti gbe gbogbo nta wi ta koko mi a ma sele be nu alquran alhas alfu ka pa awon oro kan re abi ka ju awon oro kan idgam ka ju awon oro kan sinu awon oro mi nitori ko le ba si se wi pe eni ti nsoro eni to gbede ni agbede gbeyo eni ti nsoro eni kan o si kuku gbede gbeyo bi olorun ologbede gbeyo ju gbogbo gbede gbeyo lo olorun fi ni lo fi lo ni lilo amma yatasahalun nipa kini won beere yen iwa nabi wa baba wa ti so tuma re
okan enikokan wa agboye enikokan wa iranti enikokan wa yo lo sibi nto jo ta ti kasi waju pe awon kefiri ni tun bere mu awon kefiri ni tun wa sodo anabi tun bere nkankan yen o be na lo amma yatasahadun papa julo baba ka aya ra kokon teyan oba ti ri ari daju wi pa awon kefiri ni ngbe eyan ba tun ka aya elekeji ni ba ri pe awon na ni o je koda baba tun ka aya eleketa da ba ri pe olodun ti si lawe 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 ati gbagboye awon kefiri na ni awon kefiri na ni oro kefiri olodun so pupo nu alquran bo olodun so ni so wi pe bo n ba fi ya ila kiyama bo n ba fi ya je ila lahira eh ko poju fun won olodun lati se be eti ya ori yin olori kunkun le yin kefiri olori kunkun ni okan yin le oro lati bayin so le gbo kankan be awa muslimi gan lenu gba tan ka fun ra wa nu ramadan awa gan a ma so fun ra wa ngba mi pe asiju awon kefiri ipo ni olodun o asiju awon kefiri se kini Opo. Anabi eyo kan torna sawa tira to gbele lowo le tawa nkai. A ka tawrata nabi Musa. A ti e ti ka injila nabi Isa. De bele pa wa ma kazabura nabi Dawuda fun. Aba wa ma lo si sufi ya nabi Ibrahima. Abi sufi ta nabi Ismaila. Abi sufi ti ya nabi Idrisa. Be lo lo si fe ni ko kan won ni sufi. Tolon ni e fi ba won ajo yin soro. Baba wa ri ari oko kan won wa ri. Awa ri tal qur'ani baba ri to ko kan wa nabi si waju se in tal qur'ani ti je ya nabi kan la gbe ka waju e wa se ju ase faya awon kefiri ni waju olohun tolohun o ba nfi rojo to bi se rojo to yi lenu awon nabi re alayhi musallam olohun ni amma yatasahaluna kini won bere re loro re won logun lodo re anabi wa won logun nipa kini won se ibere lodo anabi wa ibere nipa kini won se ibere olohun oba to ti ma oro ni tun bere pada lodo anabi re olohun yaba il azim olohun na ni bere olohun na ni fun anabi re lesi lodi an naba il azim won bere nipa iro to tobi julo iroyin to tobi ipo won bere nipa iroyin to tobi pupo amma yatasahalu ni won logun lati bere re na ani nabahi lari olona ni tun fun ra wa lesi o ni tun fa wa na ti ba soro lesi o olon ni won beere nipa iroyin to tobi pupo olon ni alladhihum fihi mukhtalifun iroyin woni iroyin nkan ti won ya pa enu le lori ti won o fenu ko le lori gbogbo won o fenu ko le lori pe ojo kan o tun waye ti koni je ojo igba ta mi soke mi sile lori ile yi yo wa je ojo mi leyin ta ti ku leyin ta ti ra leyin ta ti sidin leyin ta ti di epe gbogbo apo wa ojo ohun yo wa je ojo otun olohun o tun gbe gbogbo wa dide yo lu agbara re to tobi ipo ohun latun ti fi fe mi si wa lara to ba wa gbe wa dide yo a ma je ojo alakhirah ojo tuntun isemi oto isemi ti o si jije ti o si mimu nbe ti o si a lo sise a gbowo ise ti o si yen nbe gbogbo n tolorun ti turi eda aye o da nitori kaliba ma sise ijosin o wa da alakhirah tan lo o da nitori esan leri ijosin ohun ta se ngba ta nbe ni oke yepe olorun ni won bere nipa iroyin to tobi ipo alladhihum fihi mukhtalifun ele iroyin to se pe won o fenu so kan be won ya pa enu le lori olon ni kalla sayalamun summa kalla sayalamuna kalla sayalamun oro yen awon ni kewu won ni adha tahdidun shadidun wa wa'idun akidun oro tolorun gbe un tolorun fi oro to fi kala bere won wa tuma re fun awon afagba won ni hadha tahdidun i adeun yani ni lolorun fi kala yen bere ideru bani ti ya ati adeun ya mejeji lolorun ko papo thumma shara'a tabaaraka wa ta'ala leyin tolorun wa soye tan lolorun wa ko sinu koma salaye yubayyinu qudratahu al'azima nwan salaye agbara re to tobi pupo ala khalqil ashya al-ghariba leri didaton da gbogbo niran nkan
o ni ranran nkan to strange si wa ta bare wal umur al ajiba awon alamari nkan to lon da to fo wa re da to se ni ima to ko ni ni iyanu adalatu ala qudrati ti gbogbo en si ntoka tin toka leri agbara ohun to ni to ju gbogbo agbara lo ala ma yasha min amri al maad koda itintu ititun toka leri bo un se fe lori oro bi an lo al maad oro bi an lo ibu pada si wa ibi ti o ma je ile kan yin wa olodun tun bere si soro nipa re wa kairi yi ati ntotun jo tutun jo tutun jo olodun kala sayalam nte n beere nipa re yi e n bo wa mo o olodun wa dake nbe olodun summa leyin ta kokota ta wiun kala sayalamun atun wi lele kisi bi igba ta wa na nso fun omo ta fe ki an ba soro kan ko gbo an ba soro kan ko gbo iru oro ta pada ma ba so leyin ta ti mo daru omo be mo pe ki gbo ki si gba oro ta wa na o ma ba so oro ti o nipan ni oni je oro pele kutuma e tolong wi kala sayalamu thumma kala sayalamu ki soro pele kutu kaka olohun e doju ru be ko awon to fe ke awon to fe je niya ni doju ru oro be ko idoju ko oro idojuko ni pelu ibani wi pelu oro ati adehun iya eni fa kọlọhun o ma lo kala sayalamu thumma kala sayalamu embo wa ma o awon ti won bere bere lodo annabi wa kala sayalamu won bo wa ma o thumma kala sayalamu won olon tun wi le kan si embo wa ma o alam naj'al al harda min hada alli arida min hadan والجبال أوتادا وخلقناكم أزواجا ألم نجعل الأرض مهادا يتلو نسو يلون فين جوي أكبر أري تو غوري بوغو أكبر أكبر تو غوري أوبولوبو بوغون تاوا ما لاغبارا أولون وان سو فون واي بي بي با ما إيمي أولون تي مون با يين سورو يين بي با ما تي تو بي مي بي با ما أكبر تي مبي بيلو مي lọni alam najhal al ardh mi hada soko kin si awo olon la te ile yen fun perese nile ti wa eni la te rogi la te awa te si o ikini o ate sori rogi to lon agba rogi agbagbari gi rogi agbagbari agbagbari gi kapeti agbagbari gi eni to lon ti te si waju e ri gbogbo nta gbe le lori ile alaja mewa ile alaja ogun ile alaja ogban ile alaja ogorin nile iyan funfun be le makan esifila ile ala awusifila ngbi en tin wo pe ipekun re nbo lopekun si loke fila o si jabo leti si le kekere te gboro fi we ahere awon leti we fi we ile ma ile ma tan ba bana wa ko lo gborun odun seyin gborun odun meji seyin an ba ti ja ima loko e ti ja mi ko awon ki kan wale won ti ko le nanu ile na la wona npe ile bi ile eye an gba wa de bi ade yi eyin ori ile agbagbari ri ile ba se wa ko to lori ile ohun to ba wa je wi pe ke se oba lagbara lo da ile fun a lo ta ile lo te ile perese fun a awon ile ori re igan ti to o ti to o ti to fo nyaga o ti to wo danu abi e wu kekere le pe ile ti a ba pe ni 100 story building 60 story building 50 story building se ru pe e wu kekere nu pelu eyan ti o ma gun lojojumo ti won ma sun sibe lojojumo e wo ye eyan ti o ma wa nu ile be ti won ni yara kokan ti won gbe e wo ewu ti an tun ko sinu e olodun ni ki ile ko lori ko ri orisi ri eyin ti o fi gba gbogbo e mara takbir allah akbar lọni alam naji alil ardo mi hada siko kin si awo olon la te ile fun yin perese ni ke fi ti be mo wi pe nte n beere nipa re e wo lal kiyama kan ko si gbe ni kankan leyin ku te n wi un te n se meji si un e ma se meji si ma oba lagbara po loba to dagbere ojo na fun yin olohun oba yin ni wan so awon kokan te ri be lawujo yin bi te wa ni wan se apejuwe awon kokan be oni alam naji alil ardo mi hada siko kin si awo olon la te ile fun yin perese ni kusi dake nbe o tun so mi wal jibala autadan olon ni se ke sawo olon na la da awon oke sori ile
ta fi di ile yen mu ile ta ko yin sori re yen ori omi l'olorun si wa gbe ile onka ah buaya olorun o ngba da ko wi pe gbogbo nkan tin be lori yepe ni yi ta da ko le nla nla le kan awon nkan nla nla to mi yan si sori ile awon so fun pe ile gba imo mi ta wa ri ni pe olorun ni lori omi lo ngbe ile ka nta wa gbe sori omi be ke se wa yi danu teru ba si ti po awon agbalagba won ni teru ba po lorun ogede wiwo ni wo awa na si ri biyan ba lo ko njo mi atekun fere fe ni ora fe ogede to ti ni omo lori kini o pada sele si ni o ba wo lule ile tolorun da fun ayi gbogbo nkan la ngbe le lori ko ti bere ka lo ti re ni ore lo fi give way omo give way o lo ni awa yi kana ta da ile be fun yi wal jibala autada awana la da mu ke la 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 o ke herima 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 o ke mi ngba ti awon aeroplane to fe rin won a ma ti tori oke mi ti an fe kan won wa tun bo soke oke rere won ma lo fa ya gba aeroplane ta wa na ma ke ni to si le o ni ni to si bi ta wa lori ile to ti be won wa tun aeroplane o tun ma beru awon oke nla nla mi yo wa tun sumoke julo o tun ma si bi pe awon oke yori soke gan ta i ropin re ngba wa primary school ta ma ko general studies Kilimanjaro orisirisi e yen kwa oke to be gaju o da be pa Africa na lo wa Africa ni a pe oke to gaju won ni be eyan ba gun yo gbogbo continent eyan to ba gun lo soke yo ri gbogbo continent aye ko ni ri ma ni Africa yo ri Asia be eyan ba gun soke yo ri America lo kan e ah American continent lo nwo yo awon oke ni e to ya to si oke sobi ilorin to ya to si oke ibadan awon oke lodo ti a gbogbo bi toke nbe oke olumo lodo ti a ta ma so poke iya boke olumo oke olumo labekuta to si gbogbo oke kekeke be ba ti gun oke olumo lo e ri gbogbo abeokuta looto ni boya le e ri ibadan ti o jina sabekuta awon oke to je pe be ba ti gun lo se e ma ri continent mi yato si Africa eja se takbir fọlọrun o Allahu akbar Olorun ni wal jibala autadan awọ Olorun la da oke la ju oke sori ile a fi di ile yin mu ko ma ma mi oba engineer uruko mi wula wa tun pe bayi ju ka tun so pe o ni agba engineer agbalagba engineer to ti fi ogbon o fi ro kika gbogbo oro yen ni pe o mi to n gbe ile le lori o le shake o wa ju awon oke nla nla herima herima awon oke dende dende o wa si arin e lo pe ko di ile mu lórí omi ti ń bẹ wàlìjìbáàlà hautadan àwọn ọlọ́run la dá òkè bẹ́ẹ̀ tá a fi se peg a fi peg ilẹ̀ dànù bọ́bá wù yẹn pè ní hautadan peg bọ́bá wù yẹn pè ní hautadan watered ní gbogbo njẹ́ bá fi di nǹkan mú yẹn pè ní watered. ọlọ́run wà kàlákìnà kò máa zuwa àjàn. wà kàlákìnà kò máa zuwa àjà. àwọn ọlọ́run tá a dá kínní o. àwa náà la tún sí ẹyin gangan tá à ń bá sọ̀rọ̀ ní azuwaja lakọlabo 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 ọlọ́run ló sì wá lọ́kùnrin ọlọ́run ló sì wá lóbìnrin ọlọ́run wà kàlákìnà kò máa zuwaja ni. nígbà tá à ń ka súrọ̀tù lẹ̀ yàsín ọlọ́run júwe báyìí náà fún wa subhanallah lakọl azuwaja kulaha mímá tún bìtú arúdù wàmí àǹfọ̀sìn wọ́n mi máa láyà àlàmú ọlọ́run àwọ ọlọ́run tá a sẹ Subhanalladhi khalaqal aswaj jakullaha Olorun lo on lo nda takota bo sori ile gbogbo tin be lori ile ti en je nkan abe mi koda bi e tun se nkan abi na o lo nda lakolabo ategun awa o ma tele wi pe ategun le ni akọ o si le ni abo ama ma lo gbolohun wi pe ategun ja ategun ji atẹgun agan nle ba nle lodo awon baba nla wa won pe atẹgun ni atẹgun agan atẹgun ti oro atẹgun to le koko ni an pe re atẹgun agan gbogbo nto baba lori ile ni fe kuro nbe imi awa gege bi ji yo ja awon gbogbo eyan orukaluku omo dirimu ko lori odori emu atẹgun naa le si ti fe sia eti fe sia lọwọlọwọ bẹni kankan wa si wa yi ba bi o fe sia agbadun aye
Bategun oba fesi a si ni en tin survive ni en tin semi Ategun kananu Ategun mi na ni o si fe o fe ni ohun ti kalara re ni o abo o dapo mo ojo wa saye le ma gbo pe o ti gbele lo o gbogbo orufu le lo ti gbe o e fo won ase sile o e ba fo won ase sile o Ategun ti fe o ti fe gbogbo ti o ti gbe o ti gbele awon lo Olorun ni ja Ategun gbele wa lo Ela mami ninu awon Ategun t'Olorun da o da akosibe o da abosibe L'olon fin so fa pe suwa le khala khala azwa ja kullaha mimma tubitu al-ardu wa min anfusihim wa mimma la ya'lamun L'olon lo nda la kolabo lara gbogbo nkan pata wa ni kora lori gbogbo ti o ma hu ninu re te npe ni eweko gbogbo te ma plant crops bi se njade nu le Olorun da akọ abo si won lara le Yoruba won ni lo ba mi ja ewe akọ rere wa ka gbo ka mu abo re ni oja abo re o se ri ba ninsin ni le Yoruba me ba da ko ewe kan wa tun ni akọ re me ba tun da ko ewe kan wa ni abo re imma Olorun fi ma awon baba na wa debe e je si pe labo e ri ko yo ma se so teso ori o yato teso mo pe aboni lo to ewe mi ti ba ni akoni ti ba ni aboni ibi ko fe jura won lo le fi madama imi o se to sin bayi won ni akore nu imi to ba se gbe to fe gbe won ni abore ni e akọ bepe anjeri si akọ bepe e wu akọ bepe ohun oni leso afi ko sa ma tan sa ina ni o ma tan sa o fi ina soso ori are la be igi ba si tan ina nta reti leyin ina gege bi nta ba saba o mani awon agbe ni pe leyin na ni o ba mi so jade akọ be pe o leso kankan to fe mu jade leyin ko tan na were we ko si dana yo si tun dana le ma sa en te ba fe lu fun kankan bi nkan mi ah won ni won ma lu fun iba ma se wa nile wa pupo ewe re si da iwe akọ be pe be ma ti gbo nisin ti en fi milk yoro pe gbo nisin o ti di ba o ti dogun ba afai ma ko ma wo kini tin bentam kini ti gbogbo eyan pariwo re tin bentai afai ma ko ma wo awi lagbara de be ba le ba so fara aye eni kan ba be Islamic Center won ti discover nkan kan ati ni fasin ni kan ba be Islamic Center ewe akọ bepe alhamdulillah Alhamdulillah rabbil alamin. Olorun inshallah. Olorun ni o nda yin be la kolabo wa kalakinakum azwajan Olorun so gbogbo yi fun wa ka fi mo yi pe gbogbo nta ba nle yen ko sa dede ri be e ma si ko se e ma si gboro si lenu awon eda kan to nda gbogbo nkan wa ni nature ni won ni nature ni ori won o pe ni gbogbo en ti ba dari gbogbo nkan so do nature pe it is natural bi nkan kan ba ri ba kan la si won te ma se mo nipa e gege bi elesin gege bi onigbagbo Olorun pe ha Olorun o tun se yi won ni no it is natural. It has just to be like that. It just have to be like that. It's natural. It's already in nature. Eh, bi ba wa pade oro si bi nature, e wa so fun mo pe ba oro ironu re to fi ro kan nature ram. Tun te si waju dada. Nature won alagbara mo ni nature won ma je. Nature ti ma se gbogbo nkan bayi. Eh, beyin ba pe nature awa pe l'Olorun. Ka wo ma so fun pe ba won ba pe nature. Awa musulmi pe kini alagbara, an to lagbara po won awa pe l'Olorun. Oba ri wa reyin oba so tun sosi oba lagbara loke gbogbo agbara awa pe l'Olorun peyan ba wa tun ronu re kan l'Olorun ko ma tun dake ronu nbe ko bere bi pe ah e t'Olorun eti e t'Olorun ta wi se fun ayi ma po ike yi ma po si ko bere nkan kan lowo wa ka fi koju e ibere menu peyan ba tun bere siwaju si to wa ma fura re lesi pe o wi oba to se gbogbo yi fun agbodo bere nkan kan pada t'Olorun bere pada okoja ka sa ma Joseph fun ka sa ma ronu kan ohun ka ma se ranti ohun Olorun ka si ma gbe ti tobi fun ka ma gbogbo wa papo ti nature yi wa leko ori wa ka ma ra wa si eda t'Olorun oba yi da wo wa la wa gboro papo si bi a ma Joseph a ma se ton ni ofo mo yan Olorun le o o nda wa la mu popo
bi o ba ku sata to ku die bayi ki nkan agboye kan ko sele so maniyan ninu opolo shaitan o tun yo tun da ilu ti e malagbari olohun ijo ra inu oro eni kokan wa oni so fun wa yoro olohun so fun pe wakal lakina kuma zwajan atun da ini takota abe wo lo si are lako akolu gidabi wo lo se ra are labo un olohun lo nse be wajalna waj'alna nawmakum waj'alna nawmakum waj'alna nawmakum subata musara waj'alna nawmakum waj'alna nawmakum ya can hear you ti e gbo mi ni bolo ni waj'alna nawmakum subatan. Hello. Awo Olorun la se orun. Orun ti yo ma kun. Awa la ni ko ma kun. O de ba je isime tara fun yin. Alfa wa tin jana si. Mo nda won e gbo mi ni mo wa nbe. Hello. Olorun ni waj'alna nawmakum subatan. Awo Olorun ta da yin si aye. Awa la da osan gangan, awa la da orududu. Nun ta wa da mo orududu lara ni bi pe yo ma re leyin te ti sise to santan waj'alna nawmakum awa la wa da orun si lara subatan te ma simi ninu subatan ori re a se orun fun yin ni nti yo ma kori re bayin to orun ba tin kun eda alaye ki si se yan nikan gbogbo nti ba mi ni sun mo tin po okay awa la wa se orun yen nti yo ma kori re bayin Kenny ba wa rejuvenated. I'm going to go. Orun ta nson ni oje a ma gbe orisiri saisan aisan oba ti ma ko du omo iyan ngba ti o ba fi lodun mewa laye aisan o ti ko lu obi ti bi ti aisan aisan mi ori latara pasun odun mewa o ti e pe lo leyin odun marun ah e ara tolorun da fun wa eje tolorun da sinu ara gbugbu e pata ni fe ko won ma rest ta lo wa da rest fun omo niyan oni alolorun waja na na o ma ku subata ani awala da orun yen koma kun ke li ma fi rest te ba ti fi rest gbogbo n to ti re lara yin yo tun ji pepe pada to ba ti daro ojo keji Allah akbar waj'alna layla libasa waj'alna layla libasa alfa wa ti wa disconnected oloni waj'alna layla awo olona la da oru libasan ni nti yo dabi aso te ma fi bora waj'alna layla libasan awala da oru ti o ma ru dudu dule lori ti le re o ma su le lori awon olon la da ibasa ni be da gege bi aso te ma fi bora se ko se pe ma mu naharo maashan olon wa dake olon ni waj'alna naharo maasha waj'alna layla ada oru tolon wi yen olon ni libasan ada ni aso te ma fi bora awon alfa oni mi majile won ni sakanan ada oru ni irin ti o ma ko yi mara te ma gbe ti ko ni sikira kita kira kita kira kita ti to san ko ni ma si loru agbalagba nle yoruba won ni bi ale balẹ ka fi yo ma ayu fayo bo fo ma ayu fayo ohun kun o wo to lo fe tayo ibi yo fe visi ko ma visi ile re lo ma ju ma ayu ni aye ke wa wa leila ba awon la ba si se osan gan ni te fi ma waje olorun lo nse osan gangan ni te ma fi wa ije kaakiri wa banaina faukukum sabu an sibada hello
wajalna sirajan wahaja leyin tolorun so fa yi pe wajalna nahara ma'ashan awa olorun la da speaker ma fi wan teje in temu wabaina fawqakum sab'an shidada shidada wajalna sirajan wahaja وأنزلنا من المعصرات ماء سجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا إن يوم الفصل كان ميقاتا يوم ينفق في السور فتأتون أفواجا وفتحت السماء فكانت أبوابا وسجرت الجبال فكانت سرابا إن جهنم كانت مرصادا لطاغين مهابا لابسين فيها أكوابا لا يسوقون فيها لا بردا ولا شرابا إلا أميما وجزاقا جزاء وفاقا إنهم كانوا لا يرجون حسابا وكذبوا بآياتنا حسابا وكل شيء أَسْلَمْنَاهُ كِتَابًا وَبَنَيْنَا فَوْقَكُمْ سَبْعًا شِدَادًا وَبَنَيْنَا فَوْقَكُمْ سَبْعًا شِدَادًا لَيْنْ تُلَنْ صُفَائِكْوِ وَجَعَلْنَا النَّهَارَ مَعَاشًا أَوَلُّوْ لَا دَوُ أَسَنْ أَسَنْ غَنْ غَنْ أَوَلَا دَفُنْ بَيْنْ يَوْبَ جَلَيْ أَلَيْنْ نَقْوَنْ نَقْوَنْ àdétí ó tún máa sùn lọ́sàn wọ́n fi gbogbo òru sùn wọ́n tún fi gbogbo ọ̀sán sùn ẹni tá àdétí kọ́ máa sùn lọ́sàn bẹ́ẹ̀ èèyàn tí ó ṣiṣẹ́ lóru torí wípé ntọ́lọ́run ti ká lára rẹ̀ gbà lérò pẹ̀lú ọ̀sán ìlọ́lọ́run sọ fún anú súra yìí lọ́ni wọ̀já lẹ́nà nàárọ̀ máa ṣà àwa la dá ọ̀sán wípé kẹ́ ẹ fi wá ń tẹ́ jẹ kẹ́ ẹ fi wá ń tẹ́ fẹ́ jẹ́ kẹ́ ẹ fi wá ń tẹ́ fẹ́ dà wabanayina fawqakum awo olorun naa la wa tun da soke ori yin sab'an shidada sama meje to nipa pipiri pipiri awon sama meje to nipa pipiri pipiri a da won soke ori yin la nso fara wa bijo melo kan seyin wipe anabi olorun juwe sallallahu alaihi wasallam wipe irin lati sama kan lo si sama kan o se dede irin 500 years sickness sama ko kana o na tun se dede irin 500 years Olorun wa dam ni gbe so ki ori wa ja'alna sirajan wa ja'alna sirajan wa haja Olorun ni awo Olorun awa la da awon atupa la atupa beyin ba n pe latupa oda ka na ba yin pe ni siraj bawa na ba pe ta fi tana ninu ile wa ta ye pe ni atupa Olorun na ni oda mo fe ko si yin ejemi na oba yin pe ni siraj atupa be si ni atupa kan o gbe kan mi atupa tolo n soro re na lo orun orun to je pe ngba ti o gbe aye metan a ri ninu re ma aye pama o sa pama o sa fere a ri bi ti o gbe si bi nkan to gbe nkan mi ba po to tobi to herente in to gbe mi e ma wa kaakiri ninu re ni ngba ti awon geography na so won ni millions of earth million times aye wata wai ni orun nikan fi julo won so pe 1000 times lo fi julo won ni millions times se ma yipe nkan ju kan lonu lo ni wajalna sirajan wahaja awa gbe atupo nla ohun agbe soki ori yin ti o ma mu imale wa wahaja ti o ma mu imale wa lako ti male na imale ti jo nkan darun ni bo ba sun julo
ike olon lolon ufine ka suma orun ju ba se suma ilo awon bi ti lori ile kana awon ko ma so wipe temperature awon 40 ni ni Nigeria lo lo bayi gbo awon ara Kano won pari wipe oru ipo o won ni 42 43 wipe opopolopo awon eyan ni nku latara oru lasan yara be yupi atagun seas ko fe atagun tutu ti fe sa wa lara bi ta wa ba ngbe ta fi gbadun aye ko fe nibe o atagun yen seas atagun o si seas igbonara n lopoju nti o ba ma fi fe tutu ohun na ti wa heated ohun na ti ni igbonara latara orun lo ba je pe fi fe to na ba fe bayi ko fe tutu mo gbona lo na fi fe bo lo si sile aye onu bo ba wa tun lo sumo orun ju bayi lo se ri pe ko se nti o le gbe ori re olon ni wajanna sirajan wahaja awala fi orun soki ori ti mu yi male ati igbonara ti mu jade lako lako wa anzalna minal musirat wa anzalna minal musirat ma ansajaja olon lawo olon awa na la nso kale lati sama anso kale latara musirat omi to di si sama ki la nso kale nbe ma han fajaja omi lako lako omi repete awon olon la ni koju o ma ro latara musirat meji la won alfa opolopo ma ni won tuma musirat si awon ka ma tuma re si ategun awon ka ma tuma re si esu ojo awon olon la nso omi kale tin je ojo yin latara ategun ni aba ni ategun na ni dede na lo se pelu alaye ta awon geographers itaye ode oni wa se fun wa be yan ba ni latara esujo ni dede na ni evaporation ta awon oni geographers fi wi evaporation na e ri pe ategun na ni ategun to gbona tin fa omi mu ategun wa oba buhaya lolohun an ko lu ategun ohun na n ko lu ba n se lo ta n se n bo o si ni omi lara tin di sowo tin di lo soke na ni an pe ni evaporation yo lo si bi to mi nbe ategun o fa omi soke yo lo sori ile yo fa omi be kuro awa fa lo soke ategun kan ala wa na nko janu e ta n lo ta n bo to ba wa ti doke pelu ase olohun yo wa duro sibe mi to lo ni ko duro sibe ini ma jo loju ta wa pe esu ojo yo wa dudu in to funfun to jo loju ti a ko dudu se ri pa se olohun ti gun ngba ti ma wa nro ta ri pe esu ojo gbogbo gba te esu ojo ba si ti tejo ba ti su in ti fi han ara aye ni pe emi ojo n bo o ojo to wa de latara pa re esu ojo a wa ba ni dudu pelu bi ipile re se ri awa ba ni funfun o se ni kankan to di o ma ri bana si wa jo olohun oba to plan re be lo wa anzalna wa olohun la sokale minal musirat latara esu ojo baba wi latara ategun ti nbe loke ori yi ki la so kale ma han fajaja an so mi kale lo ni lako lako an so kale ni repete a sajajan in topo ni won spi be ti o wa die die o wa ni repete la nabi olohun sallallahu alaihi wasallam ni fi so afdhalul hajji ala aj wa thaj en sajada na la nabi wal sallallahu alaihi wasallam ito da ko no haji itan si baba lure lowo ni o olohun o wa da ke nbe in juwe are fa wa tan be lori ile pa pa ju lo fa won kefedi ti won bere amma yatasahalun an nabahi al azim alladhi hum fihi mukhtalifun awon yi lolohun juwe are fun awa ti dolo mo tele ohun lo nse bayi fun ohun lo nse bayi fun ohun lo nse bayi fun titi debi to so fun fa ni sin wipe ohun lo n ro omi kale fun gege bi ojo linukhrija bihi habban wa nabata linukhrija bihi habban wa nabata ojo ta wa so kale fun yen kini di ta n fi se be akoko di linukhrija bihi kale fi omi yen mu jade fun yin habban awon nkan onirugbin yin e to ba je ko ro nbe yen pe ni habbu wanabatan eti ba wu nile ni gbogbo nkan ewe ko yoku den pe ni nabatan olon ni linukhrija bihi aso ojo kale fun kale ba ma fi mu jade kuro nu le habban wanabata ka fi mu e to je koro e to je crops e to je ewe ko e to je igi ka fi mu we jade kuro nu le fun
وجناتين الفافا جناتين الفافا ọlọrun ni awa la n fi ojo la n fi mu orisirisi ogba oko jade fun yin lo ni ranran ikun ojo kan ogba oko oko ogbode oko koko oko bi oko inab eso inab oko dabinu ati be lo awa la n fi ojo ta ro yen la n fi mu awon ogba oko la n fi muhu ti o si joju ti o ma wu yin mujtamia lakojopo gbogbo won awon ogba oko repete be fun yin olubaluku yin o ama ni plantations ototo eni ti o so okan ninu awon eso ti o san yoju ti o wa ni ebe fe ni plantation fun yo wa gbe kini nkan sinu ogba oko re ti o si ma wuyan laye oto bo ba tun rin sa e tun kan ogba oko mi to je pe crop oto mi ni tun be nu e be ba tun rin sa e tun kan ogba oko mi te tun ri crop oto mi ninu e olodun ni awon olodun la nfi ojo tan so kale lati sama la nfi mu awon ogba oko yi la nfi mu jade fun yin la nfi nje ko gberu fun eni kokan yin te ba dawole latara be je ase alhamdulillah fọlọ alhamdulillah rabbil alamin itin be lori ile ni pori ko tin be lori ile eni kankan mo nka re afọlọrun ba wa be yan ba je botanist tanje he studied botany he is a botanist awon wo se botanist awon ti yan ma ma nipa gbogbo awon eweko orisirisi ewe ti me orisirisi ti ma bu nile gbogbo be yan je professor re ko le ma yeju eweko tolo n da sori ile wa lo mo tan o mu ka re tan bo ba ma ti lu kan o ma ti lu mi e be yan ba wa conversant pelu ewe ti nbe nilu wa mbi ti bi asi bo ba rin ni bi nilu ta bara wa yi yo ri ni itojo ni o ba ah ojo ni o ke so won iwo wo fini fini dada o ni ko yato si ti ogbajugbada ta ma lo ra loja ewe ewe ewuro ewe wedu eyen ewe wedu wa ilu bi ta ti wa o yato si ti Egypt awon nje wedu nbe awon won tun je wedu ka kini loporopo ile Asia ewe wedu ti won legbe ti wa be lo gana le nbe e kan awon ewe mi ta yato si ya o kan jora won ni o yato be ba ti fini fini o kan awon shuara ul arab oni banu adam kan nabuti ونبوت الأرض ألوان ومنهم شجر سندن والكافور والبان وني بنو هادما أو ما نبي هادما تلو تسولي لي كان نبوتي وندا جيجي دي يبكو ونبوت الأرض ألوان أو ما يبكو تيسي ملوري لي أولون يي أنا نانيما أو وكان وجوك ومكا أو وكان وجوك ومكيجي أني وارون أبكا كبيني ألوان وني نانيما and warun aliwanun oni ranran oto awuran ni won wa kolo won ojora won nabtul adidi awon ewe ko tin jade lori re banu hada makadabti awon ma nabi adam da gege bi tin jade nu le ni ewe ko wanabtul ardi alwanun ewe ko ti si ma jade lori le oni ranran ni won ikan ojo kan mi ni won shajaru sandal minhum inbe nu awon ewe ko ti ma jade ninu le shajaru sandal igi ti ma hu sandal igi ti ma hu lofinda turare sandal lofinda turare sandal ti a ba fi pa nkan kan lara lẹyìn ogun ọdun ẹ sì máa gbóòórùn rẹ lára wọn máa fi pa nkan ọgùn ní àwọn ẹranko tí wọn máa gbóòórùn ti a ba fi pa lára bí a bá fi rìn kọjá ládùúgbò kan jọkejì jọkẹta ẹ sì máa gbóòórùn rẹ sandal ọlọrun ọba lọdá igi bẹẹ nínú àwọn igi gbó àmì ni wọn ṣàjàrú sandal wà lẹkàáfù ìwálébánu nínú àlùkàfù nínú àwọn ewéko igi gbó wọn náà ní káfúr wà káfúr náà ni wọn yọ káfúr àtàntàm àbí tá a máa lòun ẹbí sínú ẹgbẹ àgbò jẹdí kọ́ bá a máa yọ sájàrú káfúr igi káfúr igi kanì wàlìbánu àti igi kọ́nùkọ́họ́ igi kọ́nùkọ́họ́ àbá bàbá ńlá wá sí ìpínlẹ̀ igi bọ́dúnwọ̀ igi bọ́dúnwọ̀ igi kọ́nùkọ́họ́ igi wò ní pẹ̀lẹ́ kọ́ láǹfààní ẹ̀yọ́ kan báyìí lára ju pé kọ́kàn epo gi rẹ ni ọmọ abudanu saa bọba yìí ti bọtọ nuka abudanu tán ni ọba tó bẹrẹ sí gbé mi sara àfa àtọkọ alẹkọọ yẹn ó ní banu hadama kanati àwọn ọmọ anabi adama ta wà lókè yẹpẹ báwọn ewéko onú gbó sèyí làwọn náà rí nbẹ nínú àwọn ewéko ogi gbó tó sànfàní púpọ fọmọnìyàn àǹfààní wọn kò síkà mẹrin ìrírí àǹfààní náà sí fọmọnìyàn níṣì ń bẹnu wọn kò láǹfààní ẹyọ kan ìmínú wọn yọkàn máa sojẹ kí o jẹ ní gbígbó mi ṣe
e wa fani re kaakiri e niri kini andu kini ma fe yi se ko sinti avi du pe o ka sa ko mu oje oje omi ko ba kan yan loju a ma fo yan loju afani wa dara ni be igi oro oro agogo won ni maje ko jo re o kan loju a ma bala wa si gbon wa tu fi sagun agun mo te ma fi mu ko nisin ya ti papo won kan ni nisin wa si tata ati gbogbo won ba si gbon nodo won si le ma fi mogi e ma fi magun ara re o ya ni igi oro ikana ama oje re wa ba kan ni loju ifo ni loju ni afi ba nu adama kanabuti wa nabutul adi alwanun wa minhum shajaru sandal wal kafuri wa libanu ba na se niyan o olon to se apejuwe wa ba wa se fanka ori ile funfun benu wa pupa benu wa eni ti o funfun be eni ti o pupa be awon dudu be dudu rarara nbe awon ti o dudu rarara nbe bolon se dawe eyan niyan o se awon na lo nirana ni alabara ba labara wiwulo o se omi na le nti o ma wulo o sa won ka be kiki bo se ri un kiki wulo ni gbogbo ara re elomi ma to ma kani jambani fitina ni o ngaga ni musiba o sa fani ayo kan lare nbe nu eyan na be bi yoron si da iwe fun anu to si fi ajo won to fi ajo won na ya o mal fasli kana mi qata na ya o mal fasli kana mi qata lo wa bo si bi oro nti won be na se ri pe won bere o pe alkiyama eni on be lo wa na bi oro olohun o to fun won lesi olohun ti soro oro beru o so jade ko ma je oro beru si eni kokan won leti pe ha iman deru baba iman deru baba eh olohun wa eji deru baba yin eji ju ara mi fun olohun wa ju ya re ini gbogbo o nse yin lakolabo o n da ifun perese o nse sama soki ori yin o n ro ojo fun yin o n fi mu nkan te ma je jade olohun juwe si ara enu olohun wa mo ro ku nbe iwan da won lon ga nisin olohun fun won lesi ga nisin bayi pelu olohun wi pe inna ya wal firstly kana bi qata qata ojo te n bere nipa re ojo alkiyama ojo firstly bainakum wa baina ghairikum ojo ta fi opin ya ta fi yato saarin eda be se papo laye e ni ri be papo dalke ama ojo npinya be ba ro pe be ba se dan papo ye ma bro obi omo ta ni ke je ke wa papo be ba ro pe be na le ba dodo awo lo rara o inna yawmal fasli dajo ajo ojo npinya kana mi qatan o ti lasiko dodo awo olohun bi bere te ba bere fun ko ni ka ni a fe draw re ni a ke ni ba wa ma yi pe a ojo yen be kana miqatan be bere fun ojo ti wa lojo ta ti fun ni date e olohun ni awon ti fun ni date re is a Monday and he's been given his own slated time to come up basically ori oba ti to lodo awon olohun ko ni sele inna yawmal fasl inna yawmal lajo ojo fasl ojo pin ya lanu ni yawma yunfa'u fi suri olohun lo ti do atuna afwajan olohun ni ojo ta gbun a ni lo lara koja asiko re a si ni je o tete de siwaju ka siko re ototo olohun so fun pe yawma olohun wa so siwaju yawma yufaku fi sur ojo ta wi lojo ti won fa fere sinu iwo ti won fi pe dide fata tu na afwajan ya ba si pe dide bi esun si nbi te ku si nbi te ti run si nbi te tan si nbi te ti ra si nbi te ti ju si nbi te ti di epe si fatatuna afwajan le ba made nijo nijo ni bi te sun si un te fe gbe lele sin le ba made lati be yawma yufu fi sur ojo woni ojo ti won fon fere malaika olohun fon fere abara won ti bere bere baba ya ebi an lere israfil yo fon fere si un go fatatuna afwajan gbogbo yin o si made nijo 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 safa wan di awon kokoko kan be beni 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 amazon safa wan di awon kokoko kan be amazon amazon lo I'm right with you wafuti ati samahu wafuti ati samahu wafuti ati samahu kan ta baba baba wafuti ati samahu olo ni ati abu baba ojo ti a o sileko ọjọ tí wọn ó sílẹkùn sàn fàkànà ti àbúwàbà ni wọn bá di ibùgbà fáwọn màlẹkọ ọlọrun wọn mọ gbà lọ wọn mọ gbà bọ wọn mọ gbà lọ wọn mọ gbà bọ wọn mọ gbà lọ wọn mọ gbà bọ lọni sí sílẹkùn yìí i mean fífọ̀ fèrè ká wílẹ̀ kan yìí fàkùn fi sùúrù
won fon fere sinu wo patatuna afuaja gbogbo yin o si ma de ni jo ni jo ta ka fun ayin okan ma won sadiba annabi wa muhammad sallallahu alaihi wasallam won ni qala rasulullah sallallahu alaihi wasallam ojisi olodun ti kalara re lo so yipe ma bayin nafqatayn 40 fere ta koko ti won san ti won fan ati fere elekeji ti won fan ta fi didi pada leyin kuku won ni 40 ni nbe nbe 40 days awon kan bo yin si 40 days awon kan ni 40 months ni osu 40 awon kan ni rada 40 years anabi olodun pe 40 years ni o ma be rada fo fere ta koko ati fere elekeji ta fi didi le me baba ti fon fere elekeji yen summa yunzilu llahu minas samai ma'an ona wa ni koju oro lati sama fayambutuna omi o wa gujari kama yambutu le baqal gele ba won su gbagbuda ege gbogbo ebi se wu jade ana ba ku jade wa ni laysa min al-isari shay'un illa yabla gbogbo ni jona lohun toju o ma ro si lara ninu sare ko si nkan kan to seku lara wa ti o ti kefun ti o ti gbo illa ayafi aziman wahidan egun kan soso yo seku lara ma niyan kokan egun ohun kekere bayi ni wa wa rujbu dhanb ona lo wa lo gaga bi ti baba fe niru to ba ko meyan fe ni o gaga bi ti a ti yo yen ni gogo ridun ni bi ti eyin pari si ma bi idun bo gaga ni egun kekere nbe rujbu dhanb wa minhu la tara egun kekere un rakabul khalq ni won fi tu eyan pada yawmal qiyamah to ba to jo qiyamah la tara egun kekere to ba lo gaga bi ba wa na ba niru tail iti tail wo ba wa un o gaga egun to wa nbe kekere tintin bayi ni o gaga re bayi ni ori ju lara gbogbo wa me si mo sare ogbon odun na mewa egberun odun lona merin lona marun me bayi sare ode te ba wa egun eri egun le wa minhu lara egun kekere tintin yurakabul insan anabi wa rasul lo me yo ti gun ara won pada a man becomes man again from that very little very little item egun kekere yen bonu tintin yen me la tun ti de yan pada ase olodun oba to bori gbogbo oro oba to da gbogbo nkan olodun wa ni to ba di journal olodun fu ti a ti san wo won si lekun sama fakanat abwaban yudu dona ta malaika olodun ma gbagba wa su ti ba fakanat saraban wa su yiratil jibal awa ma olodun a o je ki awon oke lala won ku danu won yo bi won merit way bi gba ta wa yo oje yo wa di tin le tin won le inna jama kan smir soda inna jahannama smir soda di ta wi inna jahannama da lo di jahannama ni jota wi kan smir soda ni di tin yo gombo omi yon ma ri bayi le togi na mahaba jahannama woni jahannama ta ni ko je ibu sokale si ibu pari oro si fun awon ma jahannama la bi fi na fi ya ahakoba awon jahannama ninu na jahannama won ma lu nbe ahakoba ni odun lopopo repete igbagboro ni won lo ninu na jahannama olodun se gbe niyan la bi fi na fi ya ahakoba won ma ni igbagboro ninu jahannama awon kan lo ba annabi wa muhammad sallallahu alaihi wasallam won man bi le ibu sokale si awon kefedi ta pe ni jahannama ibu pari oro won si ta wi ta pe ni jahannama yi ibi ti won gbe eyin ile kan won ta pe jahannama yi bo ni won se pe to nbe ngba to ni la bi si na fi ya ahqaban won ma lu odun re pe nbe won igbagbo oro nbe ahqaban plural lo lo nlo fun singular word ti se hekiba annabi olodun wa ni sallallahu alaihi wasallam o wa be si se measurement yen fun wa oni nti fun samani sana kuna sa oni hekiba kan awon gbo yin si samani sana 80 years kullu satin ya ko kan ninu 80 years yen 12 sharan 12 months ni o kullu darin gbogbo su kokan ninu su meji data wi sa fun ya o ma 30 days ni o kullu ya o mi ojo kokan ninu gbogbo 30 days yen alfu sanatin o se de 1000 years nte kaye 1000 years nte kaye ilu se de ojo kokan ojo gbon ni sin be ni osu kokan osu mejila ni nbenu odun kan odun kan be lona 80 years in hekiba yo kan igbagboro kan lo wa la bi ja akon won ma lu igbagboro re petebe ti se yo kan be ti se meji ti sara lo ma se ko kan lo ma jahannama elo ma mi
La yadukuna fiya bardan wala sharaba. Olo ni awon ma janama. Mo ni ma to nu nata yun, mo ni ton tututu wala sharaba. Mo si ni ri kankan nkan mi kankan. Ta fi so pe awon gbadu e mi won. Nkan mi mu kankan. Ta fi so pe won gbadu e mi won kankan o ni sele. Fo ma janama ni kan. La yadukuna fiya bardan. Mo di ma ri kankan to nbe, bardan tututu. Ta fi so pe awon nkan tututu mu. Mo si ni ma ri nkan mi mu kan mu. Ta fi so pe awon gbadu e mi won. Illa haniman wa gasaqon ibo se bi pe ni gbo ri na ma mu haniman into gbo na ri wa gasaqon ti ma boni ti boni ni fun ti boni laya ni won ma mu jaza olo ni ta fi se so fun awon ki firi awon eda ki firi awon ewu olon ki firi ta fi se so fun esa wo si ni jaza awon fa esa to se dede ti won se to se dede ni koja yi won so lo to se dede igmuri gmorun so lo to se dede ko yin so lo olon ti won se ni jaza mo bayi ina hun kanu la yari juna kanu la yari juna awon o ri ti bi su kan sele leyin ku awon ase so fun to kadabu bi ayati na kidaba won si pe oro awo olorun olorun won pe oro lo gbogbo ba se saye to fun won kadabu bi ayati na kidaba won pe oro wa pupo won pe oro wa iro pupo olorun ni won se aso ina kidaba awo olorun gbogbo ta nde nse a nse suru an ko sele a se suru an ko sele ku da se gbogbo ti o ma na se nise gbogbo oro so loro gbogbo wa to niwa ahaso ina wa olorun si se siro re kitaran asiti kole onori to ba da kiyama da wa so fun won to ba ti olorun fa buku e ma to wo falan nazidakum e to ninu tese laye e to wo ninu ti isowo yin se e lan nazidakum illa adaban a ni sa alekun pe fun ba ba lalekun mo si ta lekun ba lo lo mo fi ya je ni kokan wa o lo mo si ba lo ma ya o lo mo pa lo denna o mi bi be afun wa ba ya wa nan si afikun lododon olodun ko gba ebe wa amen gba ise wa lo ni awon ma na lo soro won kale fun ayi pa joro won si aya 30 olodun ba tun bere ni aye to tele inna ya 31 inna ma fasan ada iko wa na ba wa ka wa iba ati oba wa kanzan de hakon la yasma'una fiha lagwa wa la kidaba jazaan min rabbika ta'an isaba rabbis samawati wal ardi wama bainahuma ar-rahmani la yamlikuna minhu khitaba yawma yakumu ar-ruhu wal malaikatu saffa la yatakallamuna illa man adhina lahu ar-rahmanu wa qala sawaba zalika al-yawmul haqqu man syaa attakhadha ila rabbi ma'aba inna anzarnakum adhaban qariba yawma yansurul mar'u ma qaddamat yadahu wa yaqulul kafirina ya laitani kuntu turaba inna lil muttaqina mafazan adaiqo wa anaba wa kawa'iba tiraban wa kazan dihaqo la yasma'una fiha lagwan wa la kizaba jazaan min rabbika ta'an isaba rabbis samawati wal ardi wama bainahuma ar-rahman la yamlikuna minhu khitaban yawma yaqumu ar-ruhu wal malaikatu saffa la yatakallamuna illa man azina lahu ar-rahmanu wa qala sawaba dhalika al-yawmul فَمَنْ شَاءَ اتَّخَذَ إِلَى رَبِّهِ مَآبًا إِنَّا أَنذَرْنَاكُمْ عَذَابًا قَرِيبًا يَوْمَ يَنْصُرُ الْمَرْءُ مَا قَدَّمَتْ يَدَاهُ وَيَقُولُ الْكَافِرُ يَا لَيْتَنِي كُنْتُ تُرَابًا inna lil muttaqina mafaza daiqo wa anaban wa ta'ibati roba
Wakadandeha ko la yasma'una fiha alagi wa wala kidaba jaza min rabbika to an isaba jaza min rabbika to an isaba Rabbis samawati wal ardi wa ma baynahuma ar-rahman la yamlikuna minhu khitaba yawma yaqumu ar-ruhu wal malaikatu saffa la yatakallamuna illa man azina lahu ar-rahman wa qala sawaba ذَلِكَ الْيَوْمُ الْحَقُّ فَمَنْ شَاءَ اتَّخَذَ إِلَى رَبِّهِ مَحَابًا إِنَّا أَنْذَرْنَاكُمْ عَذَابًا قَرِيبًا يَوْمَ يَنْذُرُ الْمَرْءُ مَا قَدَّمَتْ يَدَاهُ وَيَقُولُ الْكَافِرُ ya laitani kuntu turaba inna lil muttaqina mafazan adaika wa anaba fakawaiba turaba inna lil muttaqina mafazan adaika wa anaba وَكَوَاعِبَ أَتِرَابَ وَكَازًا دِهَاقًا لَا يَسْمَعُونَ فِيهَا لَغْوًا وَلَا كِذَّابًا جَزَاءً مِنْ رَبِّكَ عَطَاءً حِسَابًا رَبِّ السَّمَاوَاتِ وَالْأَرْضِ وَمَا بَيْنَهُمَا الرَّحْمَنِ لَا يَمْلِكُونَ مِنْهُ خِطَابًا يَوْمَ يَقُومُ الرُّوحُ وَالْمَلَائِكَةُ صَفًّا لَا يَتَكَلَّمُونَ إِلَّا مَنْ أَذِنَ لَهُ الرَّحْمَنُ وَقَالَ صَوَابًا ذَلِكَ الْيَوْمُ الْحَقُّ فَمَنْ شَاءَ اتَّخَذَ إِلَى رَبِّهِ مَآبًا إِنَّا أَنْذَرْنَاكُمْ عَذَابًا قَرِيبًا يَوْمَ يَنْظُرُ الْمَرْءُ مَا قَدَّمَتْ يَدَاهُ وَيَقُولُ الْكَافِرُ يَا لَيْتَنِي كُنْتُ تُرَابًا inna lil muttaqina mafada bi emi wo pe ka duro sibe le ni abi se continue ati pari pari tawon keferi ati pari tawon keferi ta do ni bi inna lil muttaqina mafada inshallah olon ni bolon se soro awon keferi fun wa tolon so nti o ma je ikoju oro latodo won olohun lirin tawon se won salayi ni gbagbo ninu oro olohun won salaye igba olohun oba won gbo olohun salaye idi to fi ekun ogba ohun gbo ti o fi ekun o ni gbagbo ninu ojo kein gugu e patala olohun ti se o so fun won leyin be olohun wa bere si so bi ti o ma je mahabu fun won mahabu na ni an pe ni masiru o na ni munqalab o na ni marjau gugu e ni tuma si ibi ti won pari oro si ibi ti won so kale si ibi ti o ma je opin ibe olorun wa so opin ibugbe fun wa ati kini won ma fara kinbe olorun ni gbogbo ntun won ma mu nbe laya tu kuna fi yabardan wala sharaban nto tutu kan oni ko ni gbodo won wa nkan memu be ba so pe so ma na o ma mu nkan won mu nkan ama nkan memu won e se nkan memu aladidun ke se nkan memu ti tokan won fe ti o ma je kan mu won illa hamiman wa gasaqan nto gbona riri ni o ma je nkan memu fun wa ti o ma bo won laya ti o ma bo won ni fun inna hum kanu la yarjuna hisaban idi jo firi beri wipe won oba won ngba won be laye won ore ti isiru kankan pe osele won de so fun awon ojise ta ran fun won si won won so fun won toto won gbo ni
wọn kádìdà búbi ayáti náà kìdá bá wọn pe ọrọ awọ ọrọ ọlọrun wọn pe nírọ jọjọ wọn kúlù láṣẹ hin àṣọ ìnáhó kìtà bá ọlọrun sì ni gbogbo ntí akúkú sí náà láti ṣe sírú rẹ a sì ti kọ́lẹ̀ sínú fáìlì wọn. Fàdúkù lẹ́ni alikiyama yìí ẹ̀yà lọ́mọ tọ́wò bẹ́ẹ̀ lọ́mọ tọ́wò ń tẹ́ fọwọ́ ara yìí ṣe ní sẹ́fà lánà zí dàkún bá a bá ṣàlékún kankan fún yà ní ṣàlékún kankan ìlà àdàbà bí ó ṣe ìyàlátọ̀dọ̀ àwọn ọlọ́run àwọn afẹ́dúnbẹ afẹ́dúnbí ọ̀rọ̀ àwọn mùsùlùmí àwọn olùgbàgbọ́ ní ọlọ́run ọlọ́run ti kára rẹ̀ pé wọ́n ní al-mutaqin àwọn olùbẹ̀wò ọlọ́run ọlọ́run inna lil-mutaqin mafaza lásìkò yìí kan náà ọlọ́run bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àwọn olùbẹ̀wò rẹ̀ olùgbàgbọ́ nù rẹ̀ olùpáyà rẹ̀ olùkọ́nú ọlá rẹ̀ orúkọ táwọn mutaqin lẹ́nu àwọn tí wọ́n ń kọ́nú ọlá ọlọ́run àwọn tí wọ́n ń bẹ̀rù ọlọ́run àwọn tí wọ́n ní ìpayà ọlọ́run lọ́kàn tí wọ́n fi ṣe gbogbo tí wọ́n ṣe lókè yẹpẹ̀ ọlọ́run wá bẹ̀rù ọ̀rọ̀ wọn ó bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú iná dájúdájú nìtumá rẹ̀ pàápàá nìtumá rẹ̀ ọlọ́run dájúdájú lil mutaqina yóò máa bẹ fún àwọn olùbẹ̀rù wa àwọn olùpáyà wa kí ni yóò máa bẹ fún wa mafazan ìrìnjẹ tó pọ̀ ìrìnjẹ tó pọ̀ máa bẹ fún wa torí pé fáazú wọn ti jèrè wọn náà jáwó wọn sì ti la mẹ́nà náà rẹ̀ kúrò nùnà ìyẹn kọ́kọ́ jẹ́ ìrìnjẹ kan fáazú wọn jèrè pẹ̀lú ládàá ọlọ́run wọn náà jáwó wọn sì la mẹ́nà náà rẹ̀ kúrò nùnà ọlọ́run ìyẹn ti kọ́ jẹ́ ìrìnjẹ kan tóbi. Àfàwà Abunu Bas òun náà sọ̀tù máa tiẹ̀ pẹ̀lú ògùn ọlọ́run tọ́ba dídọ́là a máa fẹ́ ọ̀rọ̀ mafazan lójú èrèǹjẹ tọ́lọ̀ ní bẹ fáwọn al-mutaqin ọlọ́run iná dájúdájú lil-mutaqin lásìkò nǹkan náà yóò máa bẹ fáwọn olùpáyà ohun ọlọ́run mafazan èrèǹjẹ tó tóbi èrèǹjẹ tọ́pọ̀ rẹpẹtẹ ọlọ́run dákun sì ṣírò wa mọ́nú wọn o ṣírò wa mọ́nú wọn o. Ìta fi máa fàdúrà bẹ́ẹ̀ ó lè ya ẹlòmíì lẹ́nu pé àdúrà wa ojoojúmọ́ yìí pọ̀ lórí kọ́lọ́n sí àlọ́mọ àlìjẹ́nà. Ìdí tá a fi fàdúrà kún wa so many reasons why we must intensify our prayer for that. A ti kàdísà nábì wa kan fún arí sallallahu alayhi wa sallam. Ó ní bẹ nínú àwọn ẹ̀dá tọ́lọ̀ ń dá yóò ti máa sin náà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yóò sì sin títí àtàláyà bó kọ́ bẹ́ẹ̀ náà húwa bẹ́ẹ̀ náà lè jànà tí ìl láàrin òun àti àlìjẹ́nà tí ó fi wọlé. Fàyàsíbíkù àléhì kádàr ìní kádàr ọba gba wájú lé lórí. Fàyà àmàlù bí àmàlè ọ́hálì náà yóò bá bẹ̀rẹ̀ sí máa wù àwọn ọmọ náà yóò máa ṣèṣe àwọn ọmọ náà ní ìgbàgbọ́ àwọn ọmọ náà ni ọba gorí ọ. Lo ma ṣe ti wa bẹ́ẹ̀ o. O ti hang network mọ́ mi ti hang. In the absence imam ma fi padà. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ ọlọ́run. Ọba tí ṣé ń gbọ́ èmi ṣá. Ok, alhamdulilayi. Pẹ́ni tí imam ma fi padà. Ok, alhamdulilayi. Bẹ́ẹ̀ni tí mo máa fi padà kí ni network yẹn ti hang. Adúpẹ́ ní ọ̀dọ̀ ọlọ́run ọba tí ó tún mú wa gbọ́ ti tẹ̀sírì tèní. Abẹ ọlọ́run kọ́lọ́ má ṣàì jẹ́ kí abàmì tó lérè. Ìdùnnú ọlọ́run, àánú ọlọ́run, àforíjì ọlọ́run, ìkẹ́ ọlọ́run, ìyọ́nú ọlọ́run kọ́lọ́ ojú máa bẹ́ẹ̀ni kọ̀ọ̀kan wa. Àlẹ́yìn tí a ti wá gbọ́ eléyìí tí wọ́n ṣàlàyé fún wa yìí níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ nípa àwọn olùbéèrè wọ́n béèrè lọ́wọ́ ń ṣe ọlọ́run. Látara nǹkan tá a ti ń ṣàlàyé fún wa kò láti jọ iná ni. Àti a bá wòye sí tẹ̀sírì wa tí a ti bẹ̀rẹ̀ láti ìgbà tí Ramadan ti bẹ̀rẹ̀. A rí pé a sequence the lecture lórí pé kí ni jálèjọ́ náà lọ́hùn, kí ni jẹ́ náà lọ́hùn, kí ni àwọn wo lọ́mọ àlejò náà lọ́hùn, àwọn wo lọ́mọ náà lọ́hùn ọba. Iṣẹ́ wo làwọn àlejò náà ń ṣe, iṣẹ́ wo làwọn tí ọ̀rọ̀ wọn já sí náà, iṣẹ́ wo ni wọ́n ń ṣe, ìwàsí wo ló wà lọ́wọ́ ọmọ àlejò náà tọ́lọ́run fi ròyìn wọn. Ìwàsí wo ló wà lọ́wọ́ ọmọ náà tọ́lọ́run fi ròyìn wọn. Kábàá lè mọ̀ gẹ́gẹ́ bọ́ lọ́run ṣe ní pé òun ti fún wa lọ́nà méjì. Ṣé ìmọ̀ ṣáàkiran ọ̀nà tá a fi dúpẹ́ fún ọlọ́run látọ̀ ni wà á ìmọ̀ kàfúran àbọ́nú àwọn tí wọ́n kọ̀ tí wọn ò dúpẹ́ fọ́lọ́run tó ṣe kẹfẹ́rí sọ́lọ́run. This is the theme of this year Ramadan tafsir. Tíìmù yíyá yìí nìyẹn. So that a bá lè mọ̀ kí kálukú balẹ̀ máa wọ nínú ara ẹ̀ pé okay, ibo ni mo fẹ́ belong? Where do I want to belong? The people of the right side or the people of the left side?
kikaluku ba le ma be lowo ara e ibi to n fe belong to okay o fe belong to the people of the right side kini mo ki awon kini mo bodo se awon kilo gboro ma joju se mi so lohun ti oro mi a fi joro apa awon ara otun I don't want to be part of people of the left side awon kini mi o bodo se awon kilo lohun ni pe won se toro won fi jaso si ohun olohun ka ba le mo gbe la se gbe awon sura alquran 25 ka ba le mo pataki e so that ati wa ninu osu ti gbogbo emi wa ti papo mo tolohun ka ba le mo pe yes be mi wa ti papo mo tolohun ninu osu yi ta gido fọlọhun ile boro won ni pe emi gido ta gido fọlọhun ti a submit tara wa to take to the will of Allah subhanahu wa ta'ala in this blessed month osu na ti fe lo bayi pelu ogu olohun tabi gbo si nbe niwo yi to be a le sinu ramadan tabi gbo si le no dat bada ramadan dat ati adinu ka ma jo no aka ti so bi ladan niwo yi jo mejo ni pelu ogu olohun ko lo ko so ta ta lo jo jo ati ju be lo to bi tumo si pe ti ramadan ba wa lo tan ba ti gbodo ma lo gbe si aye wa lo leyin ti ramadan ti lo awon nkan ta gbodo ma se in ta gbodo ma dunu mo in ta gbodo ma safu in ta gbodo dibe in ta gbodo so in ta gbodo je in ta gbodo wo in ta gbodo ri abale mu awon kini lo tin salaye awon oro olohun yi fun wa abelon gbogbo le ta ngo yi leyin ti ramadan ba lo tan olohun ja le ri mulo fitu gbe si aye wa se lojo lo si bi oju ona ti tolohun oba abelon gbogbo le ta ngo yi olohun ko je o se wa lanfani de bi pe yo sale ku ipa ya olohun ninu emi wa bi ramadan ba lo tan ipa ya olohun ta ni nisin a wa carry along lati ma gbe si aye wa lo ta fi bolohun lo ba laanu ta fi bolohun lo ba ni dunu ta fi bolohun ni oba oni ke ke ko ko se kan ikoko wa oba mo ti para ko nisin en to ba ni question be isi ka wa bere ata wa bere ja bere nisin so na answer please